إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار إخواني المستمعون وأخواتي المستمعات السلام عليكم ورحمة الله وبركاته arupe fun olorun ba olorun ba ti adajo le lowo wi pe pelu anu re ati yonda re a bere ijoko alalale eleti a fe fi ma tan imale si awon alamari esin eleto es pe o dojuru lawujo wa yi papa julo ele tu yesi pe awon kan ti won pe ra won lo ni sunna ti won daru ma won yan loju nipa lamari esin adajo le olorun ba lowo wi pe a bere joko na olorun ba yi o si si nrorun fun wa gege bi a se gbero wi pe ki o waye be adupe fun olorun ba ti a o se ore yi to se fun wa asidupe lọdọ ọlọrun ọba bakana fun awọn ore ọlọkan ọjọkan ile to sp ọlọrun ọba alikiola o n se ile wa lori abẹ ọlọrun ọba alekun ike ọlọrun ọba ati idara ati ore ọlọrun ọba kọna ọba alikiola kọmọ si fun ẹnikọkan wa atọrọ alekun ike ọlọrun ọba ati ore ajẹnjẹ tan ọlọrun ọba fún annabi wa muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé annabi sallallahu alaihi wasallam àtàwọn sahaba annabi àti gbogbo olùjọsìn fún ọlọ́run ọba pẹ̀lú ìlànà annabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ ìgbìdà alqiyama bákan náà adúpẹ́ ní ọwọ́ àwa ọmọ ìyá àtọ́jẹ́ sí pé adìde sí ẹ̀sìn ọlọ́run ọba láti dáàbò bo ẹ̀sìn ọlọ́run ọba gbogbo apátápátá ilé tó yẹ sí pé a máa ń fi àsìkò wálẹ̀ a sì máa ń ná owó wa ná àlàáfíà wa ná ara wa lórí báwo ni ẹ̀sìn ọlọ́run ọba báwo ni ó ṣe lékè abẹ́ ọlọ́run ọba alikiola kọ́lọ́run ọba kọ́mọ́sí aláìsàn wálẹ̀ sàn rí a bẹ̀rẹ̀ látorí imamu masjidi fatima abu hudhaifa sheikh ali bawa bẹ̀rẹ̀ látorí wọn ní tó fi dórí abu maryam afawa ibrahim osi tó yẹ sí pé àwọn náà lọ́lọ́run ọba alikiola lónìí sábàbí ààyè
ti to fi dori eni tolorun ba ile kela jogun aye gangan fun tolorun ba ile kela ni ko fi ile fun esin olorun ba ati fun itan esin olorun ba ka ti to fi kari gbogbo awon ma ya lakon ojo kan lati bi to ti bere titi debi ti o a to de duo lokunrin ati lobirin abe olorun ba ile kela ki olorun ba ko ma sala esan wa lesan re lori idide si esin olorun ba lori igbaruku ti sunna nabi sallallahu alaihi wasallam abe olorun ba ile kela olorun ko ma do wa ni lada re la ilaha illa allah naam a gẹ́gẹ́ bí nǹkan tí a gbèrò láti máa ṣe tí a gbèrò láti máa yanjú òun náà ni ìrújú eléyìí tó yẹ sí pé àwọn al-khawarij àwọn at-takfiriyun eléyìí tó yẹ sí pé wọ́n ń tàn káàkiri nínú ẹ̀sìn ọlọ́run ọba eléyìí báyìí lọ sọ́dọ̀ ọ̀ràn yẹn léwa lórí láti má dákẹ́ nítorí wípé ìrí àwọn aburú báyìí kó máa kọjá láwùjọ wa kéèyàn wá dákẹ́lé lórí èèyàn ń béèrè fún ìbínú ọlọ́run ọba nìyẹn gẹ́gẹ́ bí hadith an-nabi sallallahu alaihi wasallam tó wà nínú sunan abi daud alayhi rahmatullah an-nabi sallallahu alaihi wasallam o ni inna an-nasa idha ra'aw adh-dhalima falam ya'khudhu ala yadayhi أوشك أن يعمهم الله بعقاب النبي صلى الله عليه وسلم أني إن الناس دجراجوا وإيا إذا رأوا الظالمة تبتري اللبوسي دجراجوا تي وإيا باري اللبوسي فلم يأخذوا على يدي تواقب لهم كما سيابوسي ما تواما كو أبروي فون تواما ورن لوري أبوسي تنشي awo shaka ayya umma allah bi iqab anabi ni laipe lai jena olorun oba like la yo pada fi ya kari gbogbo won ateni to je alabosi atawon tan dake tun ti won ko fun alabosi a ta ba so pa alabosi ona tawon yan man gba si abosi ona to po ni amele to kan wa ta wa fe yanju tori pe n tan pe alabosi abi awon adh-dhalimun awon alabosi ona ni allatheena yad'una al-ashya fi ghayri mawadhi'iha ona lawon ti won man gbe nkan si aye bi ti o to yala o de idajo olorun ba ni abo je idajo sunna nabi sallallahu alaihi wasallam abo je idajo esin olorun ba ta ba tin gbe sa aye bi tolorun ba leke la o gbe si tan fun ni idajo tolorun ba leke la o fun tan gbele awon eyan lori idajo tolorun ba ile kela o gbele won lori awon eleyi adh-dhalimun ni won alabosi ni won so ta ba wa ri won ta dake ti a ko aburu yi ti a ma gbogun ti aburu yi ege bolorun ba ile kela se fun wa lagbara olorun ba ile kela o fi aje wa ni hadithu yi pe inna an-nasa idha ra'aw adh-dhalim falam ya'khudhu 'ala yadayhi aw shaka ayya ummahum allah bi'iqabin min táwọn èèyàn bá ti rí alábòsí tán àwọn akọ́dí tán àkọ́fún kọ́ mọ́sàbòsí má tán dákẹ́ tán ń wòran nígbà tí ya ọlọ́run ọba alékélé ọba sọ̀kalẹ̀ láìpẹ́ láì jìnà ọlọ́run ọba alékélé ò fi ìyà yìí kárí gbogbo wọn ni nítorí ẹ̀ lọ́fà ló fi jẹ́ sí pé àwa wò pé inú ojúṣe wa ni ká dìde sí àwọn aburú tí ń lọ láwùjọ wa yìí pàápàá jùlọ aburú àwọn al-khawarij torí pé bẹ́ẹ̀ la ti fẹ́ mú àwọn al-khawarij àwọn náà làwọn tó yẹ sí wọn ń pe mùsùlùmí ní kéfèrí pẹ̀lú iṣẹ́ tí èsì ṣe kúfùrù àwọn tó yẹ sí wọn máa pè yẹn ní kéfèrí pẹ̀lú iṣẹ́ tí èsì ṣe kúfùrù àwọn ní al-khawari ilé tó yẹ sí pé wọ́n kún àwùjọ táwa wà yìí a pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn àti ọ̀gá wọn àti gbogbo wọn pátá ọ̀gá wọn máa jẹ́ muhammad bin ali jabata àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ àwọn wọ̀nyí gangan àwọn là ń pè ní al-khawari inshallah ta'ala ìjókòó yìí afẹ́fí máa tàn mọ́lẹ̀ sí kí lọ́fà tó fi jẹ́ khawari nítorí wípé wọ́n ń pe àwọn mùsùlùmí ní kéfèrí pẹ̀lú iṣẹ́ tí èsì ṣe kúfùrù wọ́n ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ní kéfèrí pẹ̀lú nǹkan tí ó gbé yẹn jáde kúrò nínú islam pẹ̀lú ìpanupọ̀ gbogbo alusunna wal jamaa eléyìí tó ń pè á máa tàn mọ́lẹ̀ sí lẹ́yọ̀kọ̀ọ̀kan pẹ̀lú ìgbọ́lọ́wọ́n ba naam
so eleyi bayi o je awon oro ti siwaju ka le ba ma nkan ti a agbedani ka le ba ma bi nkan yi se pataki to pe ko da kiyan ma wa buru yan lawujo kiyan wa dake kiyan wa se bi eni pe won ori so eleyi bayi lolorun ba le ke la fi ko parun ba won banu israil ala lisani daud wa isa ibn maryam ala lisani daud wa isa ibn maryam Allah ba le ke la se bi le won Allah ba se pe lawon yahudi ati nasoro lori awon anabi daud ati isa o ma maryam nitori pe won ke nko aburu laarin ara won na ni na ba ke na ninu awon nkan ti o fi pataki to de fi joran yen le wa lori lati ma gbogun ti aburu won yi o na ni oro ti al imam al barbahari rahimahullahu ta'ala ikana wa fa sunna ni ti won ti semi ni asiko ti o le ni asiko to le ni egberun odun seyin ninu awon ashabu imam malik rahimahullahu ta'ala o na ni al imam al barbahari ninu awon nkan ti won salaye fun wa ninu tira awon sharh sunna ti a ba lo wo page 38 ninu tira yi won ni wa'lam anna al-khuruj min at-tariq ala wajhayn won ni lomma iwo muslimi ti o ni akole ta esin re wipe anna al-khuruj min at-tariq ala wajhayn wipe ona ti yan ma ngba jade ko loju ona olohun oba ko loju ko lori lana nabi sallallahu alaihi wasallam ona ti yan ma ngba jade ko ninu sunna nabi ala wajhayn ona meji lo pesi mejeji la gbodo ma ka de sora fun lati gbodo ma gbogun ti wani amma ahaduhuma eri alakoko nunu mejeji farajulun zalla ani at-tariq onani okunrin kan ti o yegere ku loju ona ododo to yegere ku lori ilana nabi sallallahu alaihi wasallam to yegere ku lori sunna wa huwa la yuridu illa al-khair eni yisini ko sin kankan laniyan re ju pe daada ni wa lo nibi to ti lohun wa daada kaakiri ibe na lo ti yegere ko loju ona olohun ba igba ti orin oju ona daada yi tori pe teyan ba nwa daada oran yen ni ko ma rin oju ona daada so woni alakoko o na ni kini o eni to se pe o ye ku loju ona ododo wa huwa la yuridu illa al-khair ko isin kaka to gbero ju daada lo to nti daada re o si ku loju ona ododo fala yuqtada bi zallatihi woni ru eyan bayi to nti ba niyan re se da to yi a ni ma ko se iyegere re ku lori ododo yi tori pe o ti ku lori ododo na niyan woni elekeji tori pe eni yi fa innahu halikun eni ti o parun ni ko lo ba le kila ko so wa ku nbi parun wa akhar wala ni elekeji aana dal haqqo eni to taku tin taku ododo gege bi afa muhammad bin ali jabata atawon ma re yi anadu alhaqqa wa taku ododo wa khalafa man kana qablahu min almuttaqin to si yapa awon olupaye olorun ba tan saaju e ti o tele manhaju won nitori pe awon eleyi bayi awon le to se pe won ma gbagbo ye eri pelu ifenu won won ma gbo aya qur'ani ye pelu ifenu won won ma gbo hadith annabi ye pelu ifenu won ni gbo ye loju ona tawon sahaba gbagbo ye won ni gbo ye loju ona tawon awon salaf tan gbagbo ye won ma gbo ye won ma tawba alquran won de ma tu sori fenu won de ma tawbo awon eri won de ma tu sori fenu won nitori e aanadul haqqo wattaqu dodo wa khalafu man kana qablahum min almuttaqin won de yapa awon to saaju won awon enire to saaju won won ni reni bayi fa huwa dhallun mudhillun eni to tin no tin so awon eyan ni o shaytanun marid fi hadhihi al-umma shaytanun marid fi hadhihi al-umma esuolori kokoni ninu al-umma tawai haqiqun ala man ya'rifuhu an yuhadhdhira an-nasa minhu o ti wa di oranya o ti je eto lori gogo eni keni to ba maru awon eyan bayi ko ma so awon eyan lara ko ni bi ewu won ile to se pe ohun na la wa dide le lori nitori pe awa ma won a si ma ewu won tori pa wa na ti rin ilana yi koja sanawat fodun to polo kanrin a si ma buru tin benu ilana yi nitori pe eni to ba mewu nkan ohun na ni o juwo re fawon eyan
ẹni tó bá mọ nǹkan tó bá mọ bí nǹkan ṣe léwu tó òní ọ̀sán fáwọn yẹn pé ẹ sọ́ra o ewu ń bẹ ń bi kíní yìí o torí pé mi ti tọrí bọ̀ rí mo dẹ̀ ti rí bí aburú nǹkan yìí bó ṣe lágbára tó wọ́n ní ó ti dọ̀ran èèyàn fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ wọ́n kó sún àwọn èèyàn kúrò níbi aburú wọn o wọ́n ní wà yorùbá yìí nu lahum kì sọ́tahum àwọn hakíkun àìlàmẹ yà àrífù àn yóò hàfìrọ náà sàmínhùn wà yorùbá yìí nu lahum kì sọ́tà ó dẹ̀ ti dọ̀ran èèyàn lé lórí kó ṣàlàyé ẹni yìí fáwọn èèyàn bó ṣe rí káwọn yẹn lè bá a mọ́ lè àlá yàtọ̀ àhàdùn fi bìdà àti ìfàyà àlík káwọn yẹn mọ́ bá a kó sínú bìdà rẹ̀ káwọn bá a wá parun tó ń ṣàlọ́ tààlà ilé báyìí ó ní nǹkan táwọn àfa sunna sọ nípa gbogbo ẹnikẹ́ni tó bá yẹ pé ó ń gúrí kúrò lórí ìlànà àwọn ahlu sunna tí ń dá tiẹ̀ mú wá ẹ rí pé ẹni yìí àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n yapa sí gbogbo ahlu sunna pátápátá àkídà wọn yapa àdìsọ́kà wọn yapa manhaj wọn sì yapa títa ahlu sunna wàl jamaa ló fi jáde gbogbo nǹkan tí wọ́n ń sọ pátápátá ẹ̀ lérí nínú tíra sunna kan àyàfi ìmọ̀ sitira lo ìmọ̀ sitira ka eléyìí tó yẹ pé inshallah ta'ala ìjòkó yìí ọmọ ṣe ìgbéyàwó àwọn ìkàkùkà tó máa ń kà àti àwọn odò wọn a máa tún ka á dẹ̀ máa ṣàlàyé níparí lórí ọ̀rọ̀ ìtìsíwájú tá à ń sọ òun náà wá ni pé ní tó fi wá dọ̀rọ̀ yẹn lé wa lórí ká má dákẹ́ òun ni wípé kí òdodo kí irọ́ kọ́ mọ̀ bá dà papọ̀ má òdodo lójú àwọn èèyàn torí pé àwọn èèyàn máa rò pé nǹkan kan náà ni wá àbóní sunna ni wọn a ń láti ṣàlàyé wọn dáadáa ká mọ̀ bá kó wá sunna torí pé wọ́n ń fi sunna wọ́n ń fi orúkọ sunna wọ́n fi ń ba islam jẹ́ wọ́n dẹ̀ fi ń ba sunna jẹ́ débi pé tá a bá ti rí wa irú àìlẹ́kọ̀ọ́ ti ń bẹ lára wọn yìí náà máa ń rò pé ń bẹ lára tiwa náà ìdájọ́ táwọn èèyàn sì ń gbélé wọn lórí irú ẹ̀ náà fẹ́ ń gbé láwa náà lórí eléyìí lọ́fà ló fi jẹ́ pé a ń láti ṣàlàyé wọn dáadáa nítorí pé káwọn èèyàn lè mọ̀ wọ́n àbí nítorí pé ká lè bá a ṣe àfọmọ́ sunna kúrò níbi àwọn àrújú tí àwọn eléyìí tí wọ́n ń lẹ̀ mọ́ sunna kọ́lọ́wọ́n bá lékelá kọ́ sọ wa kúrò níbi aburú wọn à ń ṣe eléyìí báyìí lìyá àhìlíkà mẹ́ni hálàkà àǹbẹ̀ yìí náà nítorí pé ẹni tí ó bá parun ẹni tí ó bá sínà kó lè bá a sínà lẹ́yìn tí àlàyé òdodo ti dé wá bá wà yá àyà mẹ́ni hayà àǹbẹ̀ yìí náà kẹni tí ó bá dẹ̀ là kó lè bá a là lẹ́yìn tí àlàyé òdodo ti dé wá bá nam ikhwan ẹ̀yọ́ máa ya wa lápẹ́lẹ́ eléyìí tí a gbèrò láti yanjú ní àìwọ̀nba àsìkò tí a níwájú lálẹ́ yìí òun náà ni ọ̀rọ̀ ǹjẹ́ a lè ṣe wá sínú ààwẹ̀ àbá lè ṣe wá sínú ààwẹ̀ a gbèrò láti fi eléyìí báyìí láti fi bẹ̀rẹ̀ nítorí ìrújú eléyìí tó yẹ pé àwọn aláburú yìí wọ́n ń tàka nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí wọ́n gbà yí pé èèwọ̀ ni kí èèyàn máa ṣe wá sínú ààwẹ̀ tí a bá dẹ̀ yanjú eléyìí báyìí a jẹ́ pé ìjókòó tá a jókòó yìí ìjókòó tí ò nítumọ̀ ni nígbà tí a bá lè fìdí ẹ̀rí múlẹ̀ nínú kitab nínú alukur'an àti nínú sunna wípé kí a máa ṣe wá sínú ààwẹ̀ nínú ojú ọ̀nà ọlọ́run ọba tànàbí sallallahu alayhi wa sallam ni nínú ìlànà àwọn sálàfù dẹ ni kí a máa ṣe wá sínú ààwẹ̀ àwọn eléyìí báyìí nínú àwọn àdìsọ́kà wọn tó burú nínú àwọn bídà àti ń bẹ lọ́dọ̀ wọn òun ni kí wọ́n gbà yí pé kò tọ́ kí a máa ṣe wá sínú ààwẹ̀ jamaa eléyìí báyìí ìròrí tó burú gan ni nítorí wípé èyàn lè máa wò ó pé ṣé báwọn ni wọn ṣe wá sínú ààwẹ̀ kí lọ́wọ́ lọ́kẹ̀yìn ṣé bẹ́yìn sáà ń ṣe ń tì yín wọ́n ti ní àdìsọ́kàn pé kò tọ́ wọ́n dẹ̀ fi àdìsọ́kàn yìí sin ọlọ́run ọba pé kò tọ́ kéèyàn máa ṣe wá sínú ààwẹ̀ pé inú sunna òun ni pé kéèyàn kó gbálé táwọn ẹ bá ti bẹ̀rẹ̀ kéèyàn máa ṣe wá sí mọ́ ní wáàsí tí àfa àwọn ṣe gbẹ̀yìn lórí rédíò eléyìí tí máa ń ṣe lórí rédíò yẹn eléyìí tó ṣe gbẹ̀yìn mo ní lọ́wọ́ bí báyìí inshallah ta'ala tí ọlọ́run ọba àlékelá bá ní kí ààyè gbà mí lálẹ́ yìí màá plé bẹ̀ fún wa ká fi bẹ̀ wọlé tí a bá lọ wo ibi tí mo fẹ́ plé fún wa ní orí wáàsí yìí níbi wáàsí yìí òun náà ni nínú wáàsí náà àfa yìí ṣe gbẹ mo ní àfa wáàsí tó ṣe gbẹ̀yìn lórí rédíò síwájú kí ààwẹ̀ tó bẹ̀rẹ̀ kó tó wá kó gbálé kó dìgbà táwẹ̀ bá tó lọ tán kóhun tó bẹ̀rẹ̀ ibi tí mo ti bá fẹ́ lo ọ̀rọ̀ yìí òun náà ni ọ̀rọ̀ tí àfa sọ ní ẹsẹ̀ ìṣẹ́jú mọ́kànlá àbí ìṣẹ́jú méjìlá ó ku ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún 11:45 to 11:52 11:45 àti títí dé 11:52 níbi bẹ́ẹ̀ àfa sọ wípé kò tọ́ kéèyàn máa ṣe wá sínú ààwẹ̀ bákan náà tá a bá lọ́wọ́
inu ka ba lo gbo kete ti ba ke na ni bi 21 minutes 23 seconds titi de 22 minutes is 6 seconds aba yi to repeat e ba ke na wi pe yi ma se wa sinu inu awese nkan ti o to ni won ni tori e la won fi gbe kale la won fi gbe ju sile ta won fi ni se wa sinu awen ta won awon fi ko se sunna nabi ni e so e ri pe won ti ni adisoka wi pe ifi wa sile nu awe sunna ni na fi lawon fi ko se ise awon fi ko se sunna nabi awon lati yanju e nje sunna ni kini yi abi bidia gan ni tan gbe wa yi e ri wi pe irori yi ta ba wo ilorin ta ba wo lene ta ba wo nigeria lapapo abi ta ba wo alalamul islami gbogbo agbaye islam e le reni na ti o so wi pe kiyan ma se wa sinu awe o in ti o da ni e si le reni ti o so wi pe yi ma gbe wa si ju lenu awe inu sunna lo wa e le reni na laye awon people yi awon ni won ni rurori awon alaburu yi awon ni won ni ru awon royi buruku yi jabata ta awon maleyin re so iba ni si inshallah taala ti olorun ba le ke la ba ni ki aye gba mi ma pada play ibi ti mo nso fun wa inshallah masi bi eru ati ma wa lati sin lo inshallah taala ka le ba mo yi pe awon eleyi bayi o inu adisoka won ni pe ko to ki yan ma se wa sinu awe won de nfi adisoka yi won fi nsin olorun ba ni won gba yi pe ninu awon inu sunna ni pe ki yan gbe wa siju lenu awe won wa ni eri kankan ju eri ti afa won pada mu lo tele ta yanju lale inshallah taala atolo won ba ni ka ri yanju tan ta ba wa ri yanju tan lale yi a tesiwaju lati ma yanju yoku lo pelu ogun olorun ba a ni gbogbo awon asiko ti a ma se awon joko yi inshallah a to ba di lola pelu ogun olorun ba na a to tesiwaju lori joko yi inshallah a yin to fa ti a fi bere pelu muqaddima oro ti siwaju ta fi bere ni pe koni balaka yi mu ka fe bere joko ba e ka ke ki oro mole labaji ki a ma salaye awon kankan ele to je ki o je ka awon yen le gbagbo ye in ti a fe salaye gangan ele to je ki o je ki awon eyan ki won le ma ewu ati aburu ti nbe ninu nkan ti awon eleyi ti won tan kaakiri ni awujo wa inshallah taala mo gbiyanju lati gbe kini na sibi ti mo so inshallah taala mi n ti record ni mo ma n ko te ama irole yi mo ti gbo lecture yen tele irole yi mo ese wa gba so mi n ti wa ni anfani ati court bibe amo wa ni bi bayi so ti n ba fe play re nsin o se se ki n ma ri gbe si ati 11:45 yen 11 minutes 45 seconds yen accurately so in de fe consume time wa nitori e mo fe gbe si ibi to wo mi te to sumo be ju bayi o ni 11 minutes 35 seconds so mo fe play oro afa yi gangan kan mo da pe n pora woman ni nigba to ba bere si ma jegbe eri ti eri ba ba kan ma da pe n ti n so na n so awon mo yen paro mo mi ni tori pe ba se ma n se lele bayi tori pe alai makan ni won eni ti o gbo sunna ye ni won eko esin yo si ye won ime esin yo ye won so ba ni sin so awa ma n play awon oro won kan ma jeri ma je mi n so tori e a wa na won legbe eri leyin ti a ba play re tan inshallah taala e je ki a farabale ki a gbo bi ti afa ti so oro na bismillah ati mo tun mu lowo yi o 132 sunday ni ndare ti wa sibi tira yi tori pe baba ti so yin tan kala jo o je pe awe o ba ni si ona awe si wa si na we abi tele asa annabi sallallahu alaihi wasallam so da ba wo wonu tira yi na nisi so mo ro pe a ti gbo inshallah taala usman kin to play re lekasi nkan ti afa yi nso nbi ni pe ohun o dare ti won sinu tira na tira kan lo fe mu wa ikawu kan na lo kanu tira ye o itukutu lo situ inshallah taala gbogbo e papata ni ma court leyo kokan tori pe nta fe ma se nbi ni pe a fe ma yanju uruju won li yahlika man halaka an bayyina kan ti o ba parun eni ti o ba sina ko le sina leyin ta laye to clear ti wa ba wa yahya man hayya an bayyina kan ti o ba de mana ko le mana leyin gba ti alaye to clear alaye ti a o foju han leyin to ba ti wa de ba nkan ta fa yi so nbi bayi o ni pe won ni o ni won dare ti won sinu tira na nitori pe a ti wa si tawe ba ti bere bayi awon oni se wa si ma awon close wa si awon oni se wa si ma ipe to pa awon o kin se wa si nu awen ta won awon fi tele sunna nabi muhammad sallallahu alaihi wasallam boya ti olorun ba le kira ba gba mi laye kin ri ma tun play re lekan si alhamdulillah o ti suma kin tun ta tun fe tun be gbe si bayi lati je ki a le gbagbo ye oro na dada so kon ba wa dabi mi pe a n paro mo ni bismillah igbo lekan si
tori pe baba ti so yin tan kala jo ko je ki awe o ba ni daada ni ko si onu awe se wa sinu awe abi tele asa nabi sallallahu alaihi wasallam to alhamdulillah olohun ni ki okada koja nisin abi moto e ri pe o clear daada oni ta won ba ti so yin tan awon ni se wa si mo tori pa awon ki se wa sinu awe nta won awon fi jo awon fi tele sunna nabi sallallahu alaihi wasallam eje ki n to wa fi elekeji na kan inshallah ta'ala ka to ma tesiwaju debi ti olorun ba le kira ba ni kayi gba wade elekeji mo ni won so ni iseju kokale ni ogun o le iseju aya ogun ati meta 21 minutes 23 seconds titi de 22 minutes 6 seconds ibe na ti so inshallah ta'ala ma gbiyanju ati play ibe na so ki aleba ri dada gbogbo le bayi a nse lati je ki awon eyan ki won le ma ewu ati oro ta fa yin so so that a ma wa salaye pelu erinu kitab ati sunna pelu gbo olorun ba inshallah mo fe play re lati 21 minutes 13 seconds tori ke mo ri pe tin ba ni ki n gbe sibe accurately o le gba many time so mo de ri pe 13 seconds yen o sumo 23 seconds na inshallah so ki aleba ma gba ara lasiko bismillah ona ni awon sahabe ijma o sahaba so ni je be so en wa so roro ba yen o lo tun so sunna ko oni eri so ni le yan je akesi keji ba be a ti so wa si ninu awe a ni o si kan to le ri ninu re rara so ni de le ko ati si anabi sallallahu alaihi wasallam ati le ma wa gugu ta ma ka quran fun lo so ke si tu so ni ko la ju ari tafsiru aro tafsiru osan tafsiru ale so ti yen si na won te si tafsiru tele won gbe ti sa yen si won la won si wa si ale won si wa si so ko sin gara to nje be so nje le nko you know how far that ba nga fara wa na a ti wa da wa si du a ti ti radio ni o a ti ti la ti se ni o a ti da du so ita be se nje bata na a ni le se ma njo a ha ti ti o nbo wa yi a ni le se ma so fa ma binu insha Allah to ba de ya we a ma pade ni insha Allah ko si problem ta ba wa ni aye naam alhamdulillah so ari pe eri pe ni bi elekeji na afa ni awon ti salaye yípe yìí máa ṣe wá sínú àwẹ̀ kò sí nǹkan kan tó lẹ́rìí ń bẹ̀ rárá ṣòro náà ni wọ́n fi wíwu wóróworo tí àwọn wí yẹn inshallah ta'ala a wà bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé lórí alámọ̀rí náà lẹ́yọkọ̀ọ̀kan naam kí ni ẹ̀rí àfa àfa sọ níbi eléyìí tí mo play yìí o ṣé báyìí nísìnyí ṣé ẹ gbọ́ dáadáa bí tábà ti sọ ẹ̀rí wọn táwọn òfin máa ṣe wá sínú àwẹ̀ ṣé gbọ́ so òun náà ni hadith ibn Abbas رضي الله عنه طوى ننو صحيح البخاري ات مسلم سو حديث يبنى لا تبرى ان شاء الله تعالى حديث يني افا اكبر علي اون لو دارو ما افا لوجو تي افا في رو بي كو توكي يما سي وا سينو اوي اي وا جي تي اكا حديثنا كي ادي تو كي اون ايان غبو بلو لا كاي تولون با لي كلا فون وان تو بولون با لي كلا بوكاتا kí a máa fi làákàyè wa ká máa fi gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ọba yé ni kò ní ká fi làákàyè wa tako àlámọ̀rí ẹ̀sìn nítorí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tó bá ní làákàyè lọ́lọ́run ọba àlékẹ́lá máa ń báwí nípa àlámọ̀rí ẹ̀sìn nítorí ẹ̀ lọ́lọ́run ọba àlékẹ́lá ò fi lẹ̀sìn bọ wèrè lọ́rùn nítorí ẹ̀ lọ́lọ́run ọba àlékẹ́lá kò fi lẹ̀sìn bọ àwọn ọmọ kékèké lọ́rùn torí pé làákàyè àwọn ọmọ kékèké kò tí ì pé bákan náà àwọn wèrè yìí kò tí ì sí làákàyè fáwọn làákàyè ò sí fún wọn so n ta fẹ́ fọyọ́ bẹ̀ ni pé ọlọ́run ọba àlékẹ́lá bùkátà làákàyè púpọ̀ so ẹ jẹ́ kí a tẹ́ làákàyè wa lẹ̀ láti máa gbàgbọ́ yé hadithu náà pẹ̀lú ògbó ọlọ́run ọba hadithu yìí fi sahihain ó wà nínú sahihu al-imam al-bukhari àti sahihu al-imam muslim alayhi ma rahmatullah kọ́lọ́run ọba àlékẹ́lá tó bí ọba kẹ́ àwọn àfọwà méjèèjì yìí ani ibn abbas radiyallahu anhu ma qaal hadith náà bá jabatán ló léleyìí o hadithu yẹn wọ́n gbà wá látọ̀dọ̀ ibn abbas kọ́lọ́run ọba àlékẹ́lá kí ó bá wa yọnu sí òun àti bàbá rẹ̀ ó sọ yìí pé kánà nàbí yìí sallallahu alayhi wa sallam ajiwada nas anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tó yẹ sí pé òun ló fi ń pọ̀ ní ìtọrẹ jù nínú àwọn èèyàn anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tó yẹ pé ọ̀pọ̀ ní ọrẹ jù nínú àwọn èèyàn anabi a máa tọrẹ púpọ̀ gan tó yẹ sí pé tá a bá gbé anabi sẹ́gbẹ̀ẹ́ lòmíì nínú títọrẹ àrípé anabi sọlọ lọ sọlọ ju gbogbo àwọn ẹdá yòókù lọ nínú títọ rẹ kánà nàbí yìí sọlọ lọ sọlọ àjùwádà nàás anabi sọlọ lọ sọlọ ní fi tọ rẹ jù nínú àwọn èèyàn wà kánà àjùwádù máyà kúrò fi rọmọbọ
nibi bayi qira'a meji lo wa nbe wa kana ajwadu wa kana ajwada bi fathi dal wa bi dhammiha alifu fat alifu dhamma ya alifu dal yani dhamma asilifu ni fatha amari waya to poju egba wa to poju dhamma ni won fun dal yen egba wa mi ti o po to awon fun dal yen ni fatha mejeji ko se le ti o lalafia nbe ah yo ma je be ipe latara ismu kana abi khabaru kana ele to se o ti yi awon ni kewu abi a se win ni nam anabi sallallahu alaihi wasallam wa kana ajwad ma yakunu fi ramadan o ba ni ba nabi se wa ma npo lore to yi to ba wa dinu ramadan anabi atun ma po lore ju be lo ba nabi se po ni ti tore to yi to ba tun dinu awe anabi atun ma tore ju be lo e je ka gbagbo yi nkan bi jamaa e ri pe si waju ka awe to de won ro ya nabi pe o ni fi tore ju nu awe da ama ni gba ta awe tun de anabi tun lekun ore tita ele to nje koye wa ni pe gbogbo se olore teyan ba nse tele tele si waju ka awe to de to ba tun daye to ba tun dinu awe eyan ma lekun ni eyan da duro e ri mi gbo eyan da duro eyan ma lekun ni si waju ka awe to bere kana nabiy sallallahu alaihi wasallam ajwadan nas anabi lo le tore ju nu awe yan wa kana ajwadu ma yakunu fi ramadan to ba tun wa dinu ramadan anabi o to wa lekun to tumo si pe gbogbo se re ta ba nse o to ba ti dinu awe nko o ka tun lekun si wani hina yalqa'u jibril ninu awe yi jibril ama wa pade anabi sallallahu alaihi wasallam jibril ama wa pade anabi sallallahu alaihi wasallam fayudarisuhul qur'an e falasi bi abe bi bayi ibe gani eriwa to po julo inshallah taala ade gbo nkan tawon afa sunna ti won salaye lori oro yi eri ke mo ti so pe awa nti wa awo ki nsoro ka ma wa tu hadithu pelu fenu wa ege ba won ti man se ka ma wa tu aya qur'an pelu fenu wa ege ba won ti man se awa ma mu ituma ti wa lodo awon to saaju wa ni tori esin ti wa ni isnad ima ti wa ni isnad ituma ni pe ima wa lokundi o ni bi to ti wa ima ti wa ni oniru ndi ko ni bi to ti wa latodo afa awon ni olodale e le riro yen saaju laye aya fi lodo awon khawari oye ba ni sin ah gogo kewu te yen ba si ti ke gogo te yen ba tin pe lesin ti o ba ti ni isnad ti o ba ti ni okundi titi to fi dodo awon sahaba to fi dodo anabi ima kima ni yen ima ti wa ma lokundi ni e tan pe ni isnad ni yen se ba ni sin awon ni jibril ama wa ba nabi sallallahu alaihi wasallam ninu awe fayudarisuhul qur'an yoma wa to alquran fa nabi yudarisuhul qur'an yoma wa to alquran fa nabi wa kana jibril ama wonu hadithu to kan yana ni o wa kana jibril yalqau kulla layla jibril wa man wa ba nabi ni gogo orunu awe gogo lai en ta sin pe ni oru ninu islam o bere lati gba ti orun ba ti wo lati eyin maghrib ohun naa ni kini ohun naa n pe ni lai olohun ba de salaye le ninu alquran ninu suratul baqara olohun ni wa kulu washrabu hatta yatabayyana alkhaytul abyadu min alkhaytil aswadi min alfajri thumma atimmu siyama ila allayl hadha mahallu shahid ibita eriwa ni olohun ni e ma je e ma mu ninu awe ni ale awe ni oru awe e ma je e ma mu hatta yatabayyana lakum alkhaytul abyadu min alkhaytil aswadi olohun ni tititi alfajari o fi yo thumma atimmu siyama ila al-layl ola ni layin tal fajari ba ti wa yo tan e ku enu duro e ma je e ma mu ma e ma sumo birin yi ma gbogbo awon ti ma nba ni lawe je e ma se ma thumma atimmu siyama ila al-layl e wa complete awe yin titi de kini o layl ngba wo ni laylu tolo ba le ke lan refer si nbe maghrib gba to run ba ti wo la fi so yi pe al-laylu ninu sharia ninu islam o bere lati gba wo lati gba to run ba ti wo ni jibril inta ba de ni pe jibril alayhi salatu wassalam ama wa ba nabi ni gogo oru ele ta lo bere lati kini o eyin maghrib ama wa ba nabi sallallahu alaihi wasallam wa kana jibril yalqa'u fi kulli laylatin
من رمضان فيدارسه القرآن يوم أقوى النبي صلى الله عليه وسلم نيا القرآن. فالرسول صلى الله عليه وسلم حين يلقاء جبريل أجود بالخير من الريح المرسلة. ولا النبي صلى الله عليه وسلم نقاتي جبريل باتوا قادية النبي من جاني تمن طوله جو أتقن تاتوله لو أتقن تاتوله ونا لاتقن طوله وباليك لا فيله كما سنفاني فاوين ewo ategun ibi se man yara to be la nabi so anabi yara ju be lo ni bi tore ewo asegun ibi anfani re se man kari to tategun yi ba fe ti o kari gbogbo aye be lo ore anabi to man kari ju be lo tori pe ninu ore anabi o na ni siseku islam titi do ni o na ni ma be lori islam ti wa yi lara ore anabi to kari ni so ba ni sin naam e je ka wo eri eri ti afa jabata eri to gbara lere o to fi leyan gboro se wa sinu awe koda eri igan lo je ka yo wa pe eyan ma nse wa sinu awe eri nkan kilofa jibril alayhi salatu wassalam ninu hadithu yi won fi yo wa pe o ma wa nba nabi ni gbogbo alale o si ma wa nko ni alquran fayudarisuhu alquran mudarasa bi bayi inu pe jibril o ma ka alquran fa nabi alquran anabi no wa ma ka pada fun nko anabi leko lo bi jasi pe ibi ni delilu wa pe asale ma ko eko qur'an ninu awe o tumo si pe yi ma se tafsirul qur'an e da ko en tin ko en tin salaye tumo al qur'an fa won yan kini nko won nko won ni al qur'an ni e nko won le ko al qur'an ni e tori pe in to lohun ba le ke asi tori e so al qur'an kale li yadabbaru ayatihi kale ba ma ronu si aya olohun ba ni gbogbo en keni ti ba nse tilawatul qur'an tin ki al qur'an ama ko ma ronu si tuma re iru eni be ladaro ni pe to en to se pe in ki alquran to an go to mare so jibril wa man ko anabi eleyi lo fa lo bi je si pe nitori pe jibril afa lo je fa anabi sallallahu alaihi wasallam afa ni jibril je fa anabi bo la se mo aya alquran lo je ko yo abe pe allamahu shadidul quwa olohun ba ni eni to ko anabi o na ni shadidul quwa o na ni jibril jibril olohun ba le ke la ro pelu shida nbe yen ati quwa agbara ati ile koko lori ododo ati lori awon ota olohun oba le kala fi royin jibril olohun lohun lo wa ko anabi leko so o tumo si pe jibril afa anabi ni koda e worun tan ki jibril man so kale lasiko orun kokan yo wa ko anabi bi yan tin kirun anabi wa to leyin re bi jibril se ba n ko anabi lesin yen o mi wi pe afa anabi o ni jibril so jibril wa man wa ni gogbo oru ramadan o ma wa n ko anabi ni alquran eyin si ni koto ki yan ma keko nu ramadan koda ile kewu won ni koto ke yan ma lo ile kewu ni ramadan agbodo close ile kewu ni nbo le ti ko gbogbo ru awon manhaj jaku jaku ba ni pe yan agbodo close ile kewu ni elekeje wa wonu eri o won ni gbogbo oru ni jibril ma ma ba nabi o sa wa nko sa nabi ma nsun ni oru na ni jibril wa ma nko nabi ni qur'an a je pe osan arabi ma bi nsere I ma bi ntayo wa bi subhanallah te ba la nabi ese a je pe oru nikan o na la ma ka alquran torpe oru ni jibril ni wa osan ko ele to yi je pe gbogbo osan nabi ni gbogbo ojo aye patapata ko si jota nabi ese wa si fa won eyan papa julo anabi sallallahu alaihi wasallam to wa ni awon ojo kan to sa lesa fu awon wa si loto e ri ke mo bo ni ko si jota ta nabi ese wa si fa won eyan nitori pe ko si jota won eyan wa bere oro alamari esin lo wa nabi pe anabi salaye nkan bayi fun wa oru wa loju gbogba ki ba tan ba ile ti wa la nabi o ma salaye fun won tori pe la ya juju ta'khirul bayan an waqtil haja ko to ki a ma lo alaye esin lara koja asiko ti olohun ba le ki la fe ka salaye fa won eyan so nitori e le ri laye wi pe awon ojo kan be ta nabi man stop wa si e le ri de lilu kaka pe ojo kan be ta nabi man stop wa si koda hadithu fi ye wa ninu sahihan iki anabi sallallahu alaihi wasallam o ni awon ojo to ma fi se wa si fa won eyan ninu gbogbo ose won ni nitori pe ki on ba su awon awon ojo ta nabi wa fi se wa si fa won eyan ninu ose yi a ri gbo pe ti ramadan ba ti wole anabi man stop we eni e wa bi wole re pe gbogbo awon ojo ta nabi ma fi se wa si fa won eyan ninu ose yi delilu wo lo la nabi man da duro to ba ti dinu awe e ri wo lo so be e ri pe jibril wa man ka nabi o man ka qur'an fa nabi ni gbogbo oru ke so oni delilu pe ka ma se wa sinu awe tori pe oru na ni jibril wa man ka qur'an fa nabi qur'an na la wa na sin kora wa ko e ba ni sin so won ni anabi wa ma koda won so yi pe anabi wa man stop wa si
won la nabi jibril ama wa ba ni gogo oru yo ma wa ko ni qur'an naam kama ba wa la rawa ni ogunjina e je ki a se agbeyawo ara won afa ti won dan to ti won yaran ti ta tewun yeju ti won ye salaye oro hadithu ti an salaye inshallah ta'ala a e je ka wo tira yi tira kan be ti a pe ni الفقه الاسلامي وادلته اوا فقه الاسلام فقه اسين اوا ادجو اسين اورا غوي اسين اتاوي ري افا وا الزهيلي اغبا فا ني وان افا سنه ني وان اوا ني وان سي تيراي نعم اجيكي اغبو نكان تي افا يي سو نينو تيرا نا نعم افا ني نينو اوا ري نينو اوا نكان ليكوا تو توكن يان ما سي ني رمضان ona ni al ishtighal bil ilmi oni ki akwa iroju pelu ka ma keko esin ka ma ko nipa agboye esin imesin wa ninu awon nkan to tokin yan ma se ni ramadan ni al ishtighal bil ilmi wa tilawati al qur'an bakana ka ma ka al qur'an lopo lopo gba ka ma ka al qur'an lopo ju ba tin ka tele tele lo lara nto to ka ma se ni awe ni wa mudarasatihi ati ka ma kora wa ni e ko al qur'an jamaa anything ko awon yan ba tin ka al qur'an atenitin ko woni ituman tolorun ba nwi kini won se jamaa won kora won le ko alquran la nabi fini majtama'a qaumun fi baiti min buyutillah yatluna alquran wa yatadarusunahu fima bainahum illa nazalat alayhim as-sakina wa ghashiyatuhum ar-rahma wa hafatuhum al-malaika wa dhakarahum allah fiman indah arabi ni awon eyan ka woni ma kojo si kan ninu awon le olorun ba won ani ma kojo sinu kanu le awon olorun ba yatluna alquran tuanki alquran fura won wa yatadarusunahu fima bainahum tasin qara won ni ko alquran won qara won ni tumare won qara won ba tike illa nazalat alayhim as-sakina afiki fo kabale ma so kale lato do olorun ba le won lo wa ghashiyatuhum ar-rahma anu olorun bo si bo won daru wa dhakarahum allah fiman inda olorun bo si ma fi won yan ga lodo malaika tin be lodo olorun ba oni ninu kanu ni le awon olorun ba se hadithi eri pe mutlaqu ni anabi jule pe gbogbo gba ti ba teyan ba tin kora yen leko ninu ile olorun ba ni ko yonu ramadan le anabi o ni inu ramadan o ame wa close e to ba ti dinu ramadan e ma kora yen leko alquran ni masalasi ma lara won na nu ile bayi naam wani wal azkar inu ta to ma se na ni pe ama ka azkar was salati ala nabi sallallahu alaihi wasallam asi ma salatu fa nabi wani gbogbo eleyi kullama tayassara lahu dhalika laylan aw nahara bo ba ki ba to ba rorun fun yan ni ale ni abila aro li khabari sahihain woni eri lori e oni ani hadith so wanu sahihain kana jibril yalqa an-nabiyya sallallahu alaihi wasallam fi kulli laylatin min ramadan fayudarisuhu al-quran so elei bayi oje alakoko inshallah ta'ala atuma kasi tori pa ese bere ni wallahi ya ese bere ni elei bayi ta mu wayi afise oro ti siwaju ni a ku awon eri wa ba mu lori ma se wa sinu awe pe ninu inu ilana islam lo wa loju ona awon eni re lo wa amanu bidia ta awon people yi ko si inu awon lati ma npe yan ni keferi pelu bidia o bidia si lawon na wallahi mo folo babura bidia ti nbe re won o pori sirisi lara ikeleleyi al bidatu fil i'tiqad ke yan ni bidia ninu adi sokan re o ni be ke yan gba yi pe ko to ke yan ma se tafsir ninu ramadan ki a ma fi adiso kan yen sin lohun ba pe awa fi ntele sunna nabi ni eri pe o ma lori pe ohun gba lada pelu pe ohun se tafsir yen bidia ni yen fi le tikot ta lo saaju eni akida yen ri mo wa nu tira wo lo tika so inshallah a fe dara wa lagara asiko tori bi oju ojo se ri so e ba ni sin a si ni kanju pelu ogun olohun ba tori pe ati ko ma ni yen tori tegun ba tin debi yu yo ba ni o se ta to fe yo ni yen a be ko ni ti bata yen ba si tin dun kola o se to fe faya ni yen awo si ni dake tori pe ta ba dake olohun bo bi wa ai ni dake yi esin la wa fin se ilana nabi sallallahu alaihi wasallam ni bo ba ki ba to ba tin gberu ju wa ma yen ju e eleyi ta wi inshallah a continue lori e lola a wa gbianju tori a fe kanju a de fe ki oro na kon ma ni tito a wa gbianju a yen nene ta ba pari yen tan a tun mu mi ta ba pari yen tan a tun mu mi ta ba tun pari yen tan a tun mu mi titi tolorun ba le kele ofini ko lo han sawon yen so abe lorun ba le kele ki olorun ba ko sanu wa tira yo kan mo isese kai awon tira si nbe waju mi ba mu ile to espi aka ta fi yen na oro na
سيباني سيسو كلاب عليك لكي واقلو أنك وقعوا سبحانك اللهم وحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك لا نسيجو ميوا تابالي نتوني إبيري لا نسيجو ميوا إبا ما واقو وعليكم السلام سو إبيري نا واني آوا أفكي بوينكين تو واني بيري كوما كوا نتوري كي أورو نا كولي بال نيتو سيباني سي أتبه كوما باك باو كولو قاسي كوا so a de fe ki ijoko yi ko je ijoko ti o ba e ko mu tori pe eleko la wa awo kin se jagiri jagan ati wala digo ojo to ti pe ko se ni to gbo ko te ni to gbo ogun mi o temi wa awe gbo mo lomo sa awe fo bi robirin loko lai ni wali yu awon ara ile won lori awon ni ma gbo mo lomo sa to hide omo lomo si abe custody won fun opolopo odun kan ni to si fo mo yen loko láyì sí wà líyù fún kódà èmi fúnra mi tẹ́rí tí mo jòkó yìí mo ti ṣe bàbá ìyàwó èèyàn mẹ́ta mo fi ọlọ́ọ̀bá búra pẹ̀lú ìmọ̀sí jàbàtà sì ni mo fi ọlọ́ọ̀bá tọ́ dámi búra ẹdẹ́jẹsọ̀dí jàbàtà ní máa ń ṣe tẹ́lẹ̀ mo fi ọlọ́ọ̀bá búra sista fatima tí wọ́n gbé lọ sí ìlélà jàbàtà ló ṣe wà líyù rẹ̀ sista kan bẹ wọ́n ń pè ní bẹ̀rẹ̀bọ̀ fúlàní ni jàbàtà ló ṣe wà líyù rẹ̀ sista kan náà tún bẹ a padà máa sọ yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ se wa ri nigba ti awon olopa bere si ma gbe wa lori oro pe a n fi omo olomo loko ti wa la nde tawo bi awon ma n dide nitori ki jabata wa le ma ri ropa ni police station ko wa se wa liyu ma yo wa ni ka wa se emi atabo abdullade wole abdullade wole ina omo bi ina lawon na omo adugbo ina ni won ile won na ojina si bayi naam afa ishaq naam awa mejeji wa ma n se nítorí tí jàbàtà bá dé police station kó lè sọ pé òun kọ́ lòun sẹ́ǹpẹ́ òun kọ́ ló ṣe lótòótọ́ sẹ́ǹpẹ́ wà láṣẹ́ ó sì ìmọ̀ tí sí ẹni wà lọ́ọ̀yì òun ni ó pè mí kí n ṣe wà líyù nígbà tí ìbá ti wà available yóò pè abdullahi adéwọlé kó ṣe wà líyù nítorí wípé tó bá dé òun ni àwọn ọlọ́pàá òun ní máa wà sẹ́ǹpẹ́ òun lọ́gá wa nínú ọ̀nà àánú yìí táwọn ọlọ́pàá bá wá mú òun ni wọ́n mọ̀ sọ pé yóò wà lóun ò ṣe fìlàkí kọ́ ẹ̀ ń pọ́ ń kọ́ lóyún ṣe tòótọ́ àmọ́ òun ló lọ́wọ́ sí òun ló ní ká ṣe bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn gbogbo eléyìí àtàwọn nǹkan míì láyanjú eléyìí tẹ́ wulẹ̀ ń parọ́ yẹn ṣe eré mi tẹ́ ń wò tẹ́rí mo dúwájú yìí ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo lò lẹ́yìn àfa náà ṣe é bá ní ṣe so ọ̀rọ̀ tí mo ń sọ yìí kìí ṣe second hand or third hand information first hand ni mo ń sọ fún yìí information àkọ́kọ́ tí èsì pé wọ́n sọ fún mi ó ṣe jù mí ni ṣe é bá ní ṣe so kìí ṣe pé bóyá wọ́n ní wọ́n wí kìí ṣe mọ́gbọ́n lẹ́nu ẹnìkan ṣùkọ́ so tẹ àbáwárí ìbéèrè inshallah ta'ala yóòkù di lọ́la nìyẹn so wọ́n ní ìbéèrè wà ní ṣe bá kàbéèrè náà bọ́yá yọkà àbí méjì péré ká máa lọ naam wọ́n láwọn ò rí ìbéèrè náà dáadáa wọ́n ní asalaamualeykum ya ustad wọ́n sálámà ṣé tí àwọn tẹkfírí bá ti pọ̀ bá ti naam wọ́n ní ṣe tí àwọn tẹ̀kfírí yìí àwọn pípù tá ń sọ̀rọ̀ wọ̀nyí wọ́n ní ṣe tábà ti pọ̀ tí wọ́n máa pa àwọn alùsúnà ni tí wọ́n máa pa gbogbo àwọn èèyàn ni wàlọ́ ìbò ṣe rí nìyẹn wọ́n máa pa wá ní o wàlọ́ ìwọ́n dẹ̀ máa ń sọ ẹ máa wò kìí sọ̀rọ̀ kìí sọ̀rọ̀ ẹ̀rín ẹni tí èèyàn bá ti gbédájọ́ kẹfìrí lé lórí ẹ̀jẹ̀ rẹ ti tọ́ kádàálẹ̀ kìí sọ̀rọ̀ ọ̀rọ̀ reality ni béèyàn bá ti pè yẹn ní kẹfìrí ẹ̀jẹ̀ rẹ ti tọ́ láti dàálẹ̀ àbí ẹ̀kọ́ ni nítorí ẹ̀nu àfi ní kírun lẹ́yìn yín wọn àní jẹran tẹ́ ẹ bá pa so wọn àní jẹran tẹ́ ẹ bá pa wọn àní kírun lẹ́yìn yín wọn àdẹ ní fọmọ ọmọ yín tọ́ bá jára wọn wọn àní wá tọrọ ẹ̀ lọ́dọ̀ yín torí kẹfìrí ni àmọ́ wọn lè jogún torí pé èyí ò mú owó dání wọn jogún bàbá wọn dé àmọ́ bàbá tó kírun sí lára tó wẹ̀ tó kírun lẹ́yìn ẹ̀ tó pé ń kẹfìrí gbogbo dájọ́ kẹfìrí ọwá di ibi ogún ọwá jogún gbogbo yín náà ṣàlàyé ẹ̀ gbogbo eléyìí náà ń ta àfojú rí ni kìí ṣe pọ́n yín fún wa so inshallah bóyá máa ń rí nìyẹn àlàyé padà dórí eléyìí báyìí pé ṣe ń tó wàláì is not far fetch kéde ń tó jìnnà rárá bá ṣe máa ń sọ ni inshallah kọ́ lọ́nà bá kó sànú wa àádúró báyìí lónìí inshallah.